1914 ọdún ńlá, ọdún àwàpọ̀, ọdún ìdìpọ̀, ọdún awo mẹ́ta èdè, awo mẹ́ta tí ò tán, tipátipá pẹ̀lọ́gbọ̀n ẹ̀wẹ́, bèrètì kó dé nàìjí pọ̀, wọn ni ó mọ̀ jáfẹ̀tapọ̀ kan. Oyún nàìjí tí ya nàìjí tí sòyìnbó ní kúyè, òyìnbó sì mọ̀ tí ń ṣe, afẹ̀tapọ̀ kan ni ò lákèésí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún mẹ́rìndínláàdọ́ta pé ìyá nàìjí bí nàìjí o, wọ́n sọ lóko, kò tí ì pẹ́ bẹ́ẹ̀ ní òjìnà. Èsùn abìdé kó fitinú ẹ̀ hàn, abìrù kọ́rọ́ gbèsè ẹ̀ yọ, olú òkìtì nílé lòún wà. Ó kó oṣù mẹ́ta kí nàìjí ó sọjọ́ bí ọdún méje, ogun abẹ́lé bá tújú ràn án. Ọjọ́ kẹfà oṣù keje 1967, ọdún ìbànújẹ́, ọdún mọ́nigbàgbé, ọdún ẹkún, ọdún ọ̀fọ̀, ọdún tó gun abẹ́lé fojú hàn dé. Ogun abẹ́lé tó wá fojú hàn dé ńkọ́, ogun abẹ́nú ti ń jà láàrin àwọn ọmọ ogun ilẹ̀ afẹ̀tapọ̀ kan tí ìṣẹ̀lédè kan náà. Haúsá ní gbogbo àlùwàlá olóńgbò àgbo ìrosì, ẹran nàìjí ló fẹ́ kó jẹ.